kò sí máa tún lọ olúfẹ́ ṣàmásìn mi o àpàdé létí odò nítẹ́ olùgbàlà wa. ìbà f'Ẹlẹ́dùmarè mímọ́, ìbà f'Olórí ayé, gbanigbani tó ń gbani lọ́jọ́ ogun lé, ìbà rẹ bàbá àgbà. ọmọ Àyàn Eyinloju ń tara sàsárè ìlú Ọ̀ṣun nílé bàbá tó Bọ́lájí ire lọ́mọ. màmá Dickness Rachel Ọlájíire Àlàbá aya Ògúnyẹmí ọmọ Ògúnrìnàdé ni mò ń kì. Ìrágbérí ọ̀gá ìlú àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ ayọ̀ orò. ọmọ ṣèwọ ni kò mójúlé kókókó. ọmọ gbèsè dèmí ń ó bá ọ láyọ̀. mo ní bí wò sí lé kó mẹ́sẹ̀ náà jẹ́. ọmọ ajáwé diwé ọmọ ajágùn di igùn. ọmọ mo jẹ́wé kan ìgbà èwe ló ń jẹ́ mi lójú ọlọ. ọmọ bóògùn ò jẹ́ mo léwé rẹ̀ lókù kan. kálárúgbó parúgbó ẹ̀ mọ́ Ìrágbérí òṣòro lọ́la. ọmọ àfòjùgòdò gbárúgbó alárúgbó wọ̀gbẹ́ lọ́rẹ̀ẹ́ jógùn láyà. ìwọ lọ́mọ tèkìtì ẹ̀gbọ́n wá sóògùn. ṣebí ẹ̀gẹ́ ni bàbá yín wá gbà ní òlọ́lé mọ́ ọmọ akínwáre. ó dìgbà mo ló dìgbò ṣe. Dickness Ọlájíire Àlàbá jẹ́ ń kí ẹ sì lu àwọn ọkọ rẹ kí n tó múnú dúró. ìwọ láya wọn ní gbọ̀ngàn olúfì. àwọn ọmọ arọ̀gọ̀dìjà ọmọ olúpé ọmọ agẹṣinṣáwó. ayálé bí oṣù má fara tigi. aya ọmọ àfíjú ẹyẹ tó ń jẹ ní gbangba oko. àwọn lọmọ akúlódò tí ń tìgbórí wá. mo ní ará ìgbórí wọn ò lódò omi ikú ni wọ́n ń pọ́n mu. máa sùn lọ láyà olùgbàrà rẹ sáà máa sinmi. iwájú tó kọjú sí ti dára, ẹ̀yìn tó fi sílẹ̀ ò ní bàjẹ́ láyé, gbogbo ìyẹn bá mi sàmí ẹ̀. màmá Rachel Àlàbá, gbogbo ẹbí ará ọ̀rẹ́ àbúrò ẹ̀gbọ́n ọkọ ọmọ aya ọmọ àtijọ́ lọ́rùn pátápátá gbogbo wọn náà ṣe lédè lẹ́yìn rẹ̀. pásítọ̀ Mrs. Fúnkẹ́ Christiana ó ṣe lédè lẹ́yìn rẹ̀. Mrs. Olúwaṣeun ó ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Mrs. Tèmítọ́pẹ́ Ọládòkun ó ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Mr. Olúkúnlé Ọlábíyì ó ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Mrs. Ìbùkún Olúwa Gloria ó ń ṣe lédè lẹ́yìn rẹ̀. mo fi barista Ọlámilékan Bọ́dúnrìn kí gbogbo ọmọ pátá gbogbo wọn sọ yí pé ó dìgbà. Mr. Olúkúnlé Ọlábíyì ló ní kí n bá ń kíyà òun tó sùn láyà olùgbàlà. màmá ti ṣe wọn tó lè ṣe, ó kù sọ́wọ́ wàrà mi torí ikú òjọ́jọ́ bẹ́ẹ̀ ni àrùn òdòsù. Bíbélì wí pé èmi ń bọ̀ kánkán èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti tọ́ fólúkúlùkù. èsì o wọ́n bá bi yín pé ta ló ń kọrin ewì yìí kíyà wa. ẹ ní èmi ọmọ Àyàn Eyinloju ni. èmi lọmọ olókùn apẹ̀rán ọmọ lọ́rọ̀ agogo àtìgbà lọ́nà tó mú.